Orúkọ mi ní Igo Miranda láti ìlú Salvador, Brazil. Mo wà ní ọjà tó tóbi ní ìlú mi tí a máa mọ̀ sí Feira de São Joaquim. Lónìí, ayẹyẹ òrìṣà máa ṣẹlẹ̀ níbí fún Èṣù ọlọ́jà. Ibi tí a ń lọ gangan ibẹ̀ la dé. Àkókò kan wà ní ilẹ̀ adúláwọ̀ tẹ́ pé èdè abínibí wa ni gbogbo wa máa ń sọ. Bẹ́ẹ̀ sì ni àkókò kan dé tó jẹ́ pé wọ́n kó wa ní ẹrú, wọ́n kó wa ní àṣà, èdè àti ẹ̀sìn, wọ́n kó lọ sí òkè ilẹ̀ adúláwọ̀ ní nǹkan bí 100 ọdún sẹ́yìn. Ṣùgbọ́n nínú gbogbo èdè bí 100 tí wọ́n kó lọ sí òkè ìta ilẹ̀ adúláwọ̀ ní ìgbà náà, Yorùbá nìkan ló kù tó jẹ́ èdè, ẹ̀sìn, àṣà lókè ìta ilẹ̀ adúláwọ̀. Ó dá mi lójú pé ẹ ti rí eléyìí. I would like to ask Una how much you know about your own culture and tradition, particularly if you come from the Yoruba nation of this world. You know, say Yoruba people don't reach excess of over 100 million people for inside Brazil, and the language of Yoruba now the second official language for inside Brazil after Portuguese. Àti eléyìí tó sọ pé nílé ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Brazil wọ́n ti sọ Yorùbá di official language. Bẹ́ẹ̀ ni wọ́n sì pa dandan fún wọn pé Yorùbá náà gbọ́dọ̀ máa fi kọ́ wọn ní ilé ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Brazil. Ṣùgbọ́n olóyè kan tó jẹ́ ọmọ bíbí ìlú Puerto Rico wọ́n ló pe àkíyèsí mi sí eléyìí. Eléyìí ló wá jẹ́ kí mi náà ṣe àwárí ní eléyìí tí àwọn olóyìnbó ń pè ní fact check. Bẹ́ẹ̀ ni mo sì rí eléyìí láti mọ̀ pé irọ́ gidigbe ni wípé wọ́n ti sọ èdè wa di official language. Kí wá ní àjọṣepọ̀ tó wà láàrin ilẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè Brazil? Nǹkan tí a wà máa sọ nínú fídíò yìí, ṣùgbọ́n èmi nìkan kọ́ ni mo máa sọ. Èmi àti ọmọ bíbí orílẹ̀-èdè Brazil tẹ́ rí ní ìbẹ̀rẹ̀ fídíò yìí tó jẹ́ pé ìran Yorùbá ni wọ́n láti Iléṣà tí wọ́n kó lọ lẹ́rú lọ sí orílẹ̀-èdè Brazil ní nǹkan bíi 200 years ago, ṣùgbọ́n tí wọ́n sì mú èdè, àṣà àti ìṣe Yorùbá lọ́kùnkúndùn. Èmi àti ẹni náà lájọ máa ṣe ètò lénìí. Ẹ ǹlẹ́ o, Igo lorúkọ mi. Orílẹ̀-èdè Brazil ni mo ti wá, ìlú Salvador ni mo ti wá. Mo fẹ́ kí àwọn ọmọ Odùduwà láti ilẹ̀ Yorùbá, àwọn ọ̀rẹ́ mi láti ilẹ̀ Yorùbá máa ń bẹ̀rẹ̀ mi nípa èdè Yorùbá ní orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n mo rò pé kí a tó tẹ̀síwájú nínú nǹkan tí Igno ní láti sọ fún wa, mo rò pé ó di dandan ká mọ bó tiẹ̀ ṣe ìtàn kékeré tó jẹ́ àjọṣepọ̀ láàrin orílẹ̀-èdè Brazil àti ìran Yorùbá. Okòwò ẹrú ó bẹ̀rẹ̀ láti 1526 títí dé 1867. Mo sì lè sọ fún yín pé láàrin 1526 títí dé 1867 wọ́n kó ọmọ bíbí orílẹ̀-èdè ìlú tá a mọ̀ sí Nàìjíríà ní òde òní bíi 4 million, bíi mílíọ̀nù 4 ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kó lọ sí òkè ta. Bẹ́ẹ̀ ni ìtàn sì fi yé mi pé over 800,000 Nigerians ni wọ́n kó lọ sí ìlú Brazil láàrin ìgbà tí mo sọ fún yín. Ṣùgbọ́n ní gbogbo ibi tí wọ́n kó ìran ọmọ Yorùbá lọ ní ìgbà náà ní nǹkan bíi 300-400 years ago, mo lè fi gbogbo ọwọ́ sọ̀yà fún yín pé gbogbo wọn máa ń lọ pẹ̀lú èdè wọn, wọ́n máa ń lọ pẹ̀lú ẹ̀sìn wọn, bẹ́ẹ̀ sì ni wọ́n máa ń lọ pẹ̀lú àṣà wọn. Ó wá kéré jù wọn mú ẹyọ kan dání títí mú yín bá yín sọ̀rọ̀ yìí. Kí wá ní eléyìí tí orílẹ̀-èdè Brazil mú dání títí di wákàtí ọ̀wọ̀ yìí? Salvador is the city that received most of the enslaved Yoruba people in America, because at that time, 200 years ago, Salvador was the capital of Brazil, and we have a very large bay, and so navigation here is a big thing, and most of the enslaved Yoruba people were brought here, so much so that 1 in 3 people at that time were Yoruba in my city. Yoruba was widely spoken, the Yoruba language was widely spoken, and the culture now is deeply rooted in everything in the city.
So in Salvador and nearby cities around Salvador, especially in a region called Recôncavo da Bahia, many settlements were built from Yoruba people 200, 100 years ago, and these settlements are still there, and they still preserve the culture. And these settlements are the places where the culture were preserved most intensively. It is important to say that these settlements were not only built from Yoruba culture, but also all the two sources in Africa, which are Angola and Benin, the Kikongo and Kimbundu people from Angola, and the Fon people of Benin. They were also important to build this melt pot that is our culture today. Most settlements identify themselves as coming from one of these sources, although the three cultures influences all of them. So I'm saying this to emphasize that the Yoruba culture is not found pure anywhere in our communities, but we have strong influences. Let's say in the food, in the way we sing, for example, and many other aspects of our lives, we have the Yoruba culture very present. So the religious houses that have Yoruba culture as its main source, they will sing in Yoruba. They will, worship the orishas, and they will make the prayers in Yoruba and many other things. So the Yoruba will influence that Ile-Ashe much more than the other sources, but the other sources will still be there. Unfortunately, the Yoruba language is not spoken for most Brazilians. I mean, it is not used even in the Ile-Ashe. They use it mixed with Portuguese, like some words, but we don't speak it fluently. Except, let's say, there are some Babai Gungun communities in an island here that they use it more frequently, let's say, but they know the language a little bit more. But even though they know it, they use it more than the other Orisha worshippers, but they don't have it, as a fluent language in a daily basis. So Yoruba is, although there is a state here in Brazil that declared Yoruba as an official language, Yoruba is not spoken, and it is not an official language of the country, but still we have a lot of words that is used in Yoruba in the context of these communities. So the Yoruba culture has influenced the Brazilian spirituality very deeply, especially during the New Year celebration, because most people go to the sea to pay homage to Iemanjá. And this is because in Brazil we worship Iemanjá in the sea and not in the river in general. So most people do this and go to the ocean, to the sea. They go to the beach every New Year celebration to pay homage to Iemanjá in Brazil. It doesn't mean there is no prejudice against the Yoruba spirituality, because everything that comes from Africa has suffered, has faced racism
in Brazil. So it is not different, which means although there is this general worship to Iemanjá, it's not everyone, but we are kind of chased by people from other religious segments. In the music, we have a very strong influence, especially through a rhythm called Ijesha. This Ijesha rhythm is also a style of dance. We know that Ijesha comes from the Ijesha people, and we have groups that play and dance accordingly to our Ijesha traditions, and also it influenced the most known music of Brazil. The music called Brazilian popular music has a strong influence from Ijesha rhythm, so it's all over the place, all of our culture. Ọmọ òrìṣà láti ilé àṣẹ káàkiri nílùú yín ń dé láti ṣe ayẹyẹ yìí máa fi hàn díẹ̀ fún yín. Tí arákùnrin sọ ní èdè Yorùbá ni pé tí èèyàn mẹ́ta bá dúró ní ìlú Brazil ní nǹkan bíi 100 ọdún sẹ́yìn, ó dá wọn lójú pé ẹyọ kan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí á sọ Yorùbá dáadáa tí a máa fi ti gbọ́ nǹkan tó ń sọ dáadáa. Èdè Yorùbá ṣe pàtàkì fún ìran ọmọ Odùduwà nílẹ̀ yìí, ṣùgbọ́n a kì í sọ èdè Yorùbá déédéé. A máa ń kọrin ní èdè Yorùbá, a máa ń ṣe àdúrà ní èdè Yorùbá, a mọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún àpẹẹrẹ omi, orí, ewé, iná, ojú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n a kì í sọ èdè Yorùbá déédéé, a kì í lo èdè Yorùbá lójoojúmọ́. Yorùbá ó ti papọ̀ mọ́ èdè àwọn ní ilé tí kò sẹ́ni tó gbọ́ dáadáa tààràtààrà bí mo ṣe ń sọ yìí, kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀ mọ́ ní orílẹ̀-èdè Brazil yàtọ̀ sí àwọn kọ̀ọ̀kan bí irú òun fúnra rẹ̀. Ó wá sọ pé ìpínlẹ̀ ẹyọ kan ṣoṣo ló sọ Yorùbá di official language. Ó ní ṣùgbọ́n politically ni, kì í ṣe pé wọ́n fìdí ẹ̀ múlẹ̀ nítorí pé kò séèyàn kankan. Portuguese ni èdè táwọn ń sọ gangan. Ó ní ṣùgbọ́n àwọn kò máa ń ṣe àdàlù Yorùbá sínú Portuguese. Ó wá ní pé ṣùgbọ́n Yorùbá ó ti influence, ó ní ṣùgbọ́n Yorùbá ti influence àwọn lọ́pọ̀lọpọ̀ torí báwọn ti ẹ̀ gbàgbé èdè, àwọn ò lè gbàgbé àṣà, àwọn ò lè gbàgbé ìṣe Yorùbá. Ó ní gbogbo ẹ̀sìn Yorùbá tó jẹ́ ẹ̀sìn àbáláyé òun làwọn sì máa ń ṣe títí di bóun ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Ó ní nínú oúnjẹ táwọn ń jẹ títí dìsìn,
Yorùbá ń bẹ ńbẹ̀, ó ní nínú orin táwọn ń kọ Yorùbá ń bẹ ńbẹ̀, ó ní nínú ìlù táwọn ń lù ó ní Yorùbá ń bẹ ńbẹ̀, ó ní nínú ìmúrasí àwọn ní ìgbà míì táwọn bá fẹ́ lọ sí òde ẹ̀sìn àbáláyé ó ní Yorùbá ń bẹ ńbẹ̀, ó ní ẹ̀sìn àbáláyé làwọn sì ń ṣe pé ṣùgbọ́n gbogbo ohun tó ti ilẹ̀ adúláwọ̀ jáde pátápátá ni racism ń bá jà. Ẹjọ́ tẹ́yin bá mọ Yorùbá racism ẹjọ́ sọ fún yes ẹlẹ́yàmẹ̀yà, ó ní gbogbo ohun tó ti ilẹ̀ adúláwọ̀ jáde ó ní ẹlẹ́yàmẹ̀yà ń bá jà. Ó dàbí pé ẹlẹ́yàmẹ̀yà is tribal, ẹlẹ́yàmẹ̀yà is tribal, okay ẹlẹ́yàmẹ̀yà. So àwọn nǹkan tó sọ ní kí ni nǹkan tí fídíò wa wà lé lórí gangan, ó ní pé èdè Yorùbá ti ń parẹ́ láwọn òkè ta, bó tiẹ̀ ṣe pé àwọn kọ̀ọ̀kan wọ́n ṣe ń sọ. Ìdí rèé tí mo fi wá wò pé ká ṣe irú fídíò yìí láti fi rán wa létí pé nǹkan tó fi lè mú èdè Yorùbá parẹ́ lókè ìta ó ṣe kókó ṣe pàtàkì kí àwa tilé náà múra. Gẹ́gẹ́ bí àjọ UNESCO ṣe sọ pé 29 minor languages ló ti parẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó sì wípé láìpẹ́ láì jìnà 29 major languages náà máa tún parẹ́ ní eléyìí tí Yorùbá wà lára àwọn 29 tí àjọ UNESCO sọ pé yóò parẹ́ ní kòpẹ́kòpẹ́ yìí. Àwa lórí ìkànnì àwa pinnu pé fún àbàdà àṣà ìṣe àti èdè Yorùbá kò ní parẹ́. Mo sì fẹ́ kí gbogbo akájọ fi ọwọ́ sowọ́pọ̀ láti jẹ́ kí àṣà ìṣe àti èdè Yorùbá kó tẹ̀síwájú títí ayérayé, because a ní àṣà tó wuyì gidigidi. Lẹ́yìn Chinese tó jẹ́ the first major tonal language tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó pọ̀ ń sọ, Yorùbá ló jẹ́ èdè kejì káàkiri orígun mẹ́rin àgbáyé tó jẹ́ tonal language. Nǹkan kan tí mo wá fẹ́ bẹ̀ wá ni mo fẹ́ kí ẹ sẹ́ndì fídíò yìí, kẹ sẹ́ndì ẹ̀ sí gbogbo èèyàn tó bá jẹ́ ìyá tó jẹ́ abiyamọ tí wọ́n bímọ tán sì mọ̀ pé Yorùbá lọ mọ àwọn, ẹ sẹ́ndì ẹ̀ sí wọn wípé kán jọ́ nítorí Ọlọ́run, ọwọ́ wọn ní iṣẹ́ yìí tó pọ̀ sí wà, kán máa sọ èdè Yorùbá sí ọmọ wọn. Ibẹ̀ ni ò ní jẹ́ kí èdè Yorùbá tá à ń sọ ẹ̀ kó parun. Ẹ wo kò ní jù báyìí lọ. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ yín ní lórí ìkànnì Yorùbá Pọ́nbélé ni wá lórí ìkànnì, a máa ń rán wa létí ibi tá a ti ń bọ̀, ibi tá a dé àti ibi tá a ń lọ gẹ́gẹ́ bí ojúlówó Yorùbá. Bẹ́ẹ̀ sì ni kí ìtàn, àṣà àti ìṣe Yorùbá pẹ̀lú èdè Yorùbá kó má bàa parun, la fi yan Yorùbá láàyò, la tún fi ń pe ìkànnì ní Abinibi, tí mo sì mọ̀ pé ẹ̀yin ò ní jẹ́ kí èdè àti àṣà Yorùbá parun. Kó wá tó dìgbà mi, fídíò mi tí mo fẹ́ kẹ́ wò olóńjáde lójú screen yẹn. Ìtàn nípa àwa tá máa ń sọ pé kò kàn mí, kò kàn mí, kò kàn mí, òun náà ni ìtàn náà. Ó sì dá mi lójú pé tẹ́ ẹ bá wò á wá jẹ́ kí fídíò eléyìí tẹ́ ẹ ṣẹ̀ wò yìí á wá jẹ́ kó yé yín sí i.